gbàgede ìmọ̀ TV láti gbóhùn sáfẹ́fẹ́ láti dábì ẹnu tá ń rọ̀ bí òun gbàgede ìmọ̀ TV gbàgede ìmọ̀ TV ọgbọ́n bẹ òye bẹ ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní gbàgede ìmọ̀ TV ẹ máa wò ẹ máa gbọ́. kò sí tá a mú wá kò sí tá a mú lọ kò sí nǹkan tá a mú wá kò sí nǹkan tá a máa mú lọ ẹ gba gbogbo ẹ dáadáa ẹ gbowó ẹ gbapò ẹ gba gbogbo ẹ kẹ ẹ dalẹ̀ Yorùbá rú kítàn wá forí jìn yìí kítàn forí jìn yìí ẹ má ṣe ń ṣò kí ìtàn kó gbàgbé yín kítàn máa wá yìn yín ọba tó jẹ tó dalẹ̀ ayé rú ìtàn ní gbàgbé ẹ̀ láíláí ọba tó sì jẹ tó tún lé ayé ṣe táyé tòrò bíi tìlú kan lógùn state táyé yẹn tòrò lórí ẹ̀ mo fọlọ́ búra ìtàn ní gbàgbé ẹ̀ tẹ́ bá wo owó Nàìjíríà ẹ̀rẹ́ nìkan tí wọ́n yà síbẹ̀ tó gẹrun báyìí tó jaṣọ àmì lọ́wọ́ wọ́n pè ní Múrítàlá oṣù 6 péré ló fi rúlu wa o ọmọ tí wọ́n ìbí gbà tán pa Múrítàlá ó gbọ́n pa Múrítàlá ẹ̀ẹ́dẹ̀ lè rí kí wọ́n ṣépè fún ẹ̀ẹ́dẹ̀ rí kán ṣépè fún kí ló fà torí dáadáa tó ṣe within 6 months. ìlú kí wàá pa kó dédé àsìkò yìí àsìkò ojú ọjọ́ torí ẹdẹ olóbi bó ló ti rí lọ́dọ̀ tí yín ẹ káàárọ̀ ẹ káàsán ẹ kúrọ̀lẹ́ ẹ káalẹ́ ó ga o àkókò ní choice ó yẹ kéèyàn máa blame ààrẹ pé wọ́n lọ́n bolé wá dá mi sí yìí ṣùgbọ́n àní sọ bẹ́ẹ̀ àwọn tó fẹ́ ba ìran yìí jẹ́ àwọn náà lá máa bẹ gbogbo ìgbà pé kí wọ́n ṣe sùúrù ìran tó lọ ń dá wa sí ni ìlọ́kòtò òjìrè a níran mi ìran kan ṣoṣo tá a wà yìí lọ ó bá jẹ́ bẹ́ẹ̀ kí ló dé tá à ń fẹ́ kí ìran ìdáhùn kí ló dé tí àwa kan ń gba àbọ̀dè tá a sọ pé dandan àfi ká ba ìran yìí jẹ́ ṣáà ti gbàgbé ni wípé Yorùbá lọ́mọ tó bá sọ lẹ́nu ó ti ṣàpòyàpọ̀ ọ̀rọ̀ tó ń lọ lè tó tẹ́ wà lórí rẹ̀ yìí màá bẹ̀ yín màá dẹ̀ rọ̀ yín pé ẹ bá mi wo ètò yìí látòkè délẹ̀ ẹ bá ti já síbí ẹ ṣá gbìyànjú kẹ́ wò látòkè délẹ̀ kò sí kankan tó ṣe ń mí sínú tí mo fẹ́ sọ lónìí o torí pé sẹ́gmẹ́ǹtì kọ̀ọ̀kan ló ní mẹ́sẹ̀jì tiẹ̀ tó pass. la fi mọ bá ilẹ̀kẹ̀ la fi mọ jòjì èdè wa làmì ìdánimọ̀ wà. pẹ̀lú ìgbìyànjú kéde Yorùbá kó má dohun ìgbàgbé kó má dohun àfisẹ́yìn tí egun fi sọ. ọ̀mọ̀wé Gbénga Fágbọnú ti kó o jáde. dictionary Yorùbá aláwòrán kúnlẹ́kàkì okùn fọ́fọ́ láti ìbẹ̀rẹ̀ dópin ló ṣàtúpalẹ̀ àwọn ọ̀rọ̀ Yorùbá tó ta kókó. pẹ̀lú àlàyé lẹ́kùnrẹ́rẹ́ látẹnu olùkọ́ àgbà. kò ṣeé mà níní fún gbogbo ọmọ Yorùbá o àgbàlagbà tàbí àwọn ọmọdé ìsẹ̀yìn. àwọn àkójọpọ̀ ọ̀rọ̀ Yorùbá tó ta kókó tó lé ní ẹgbẹ̀rún 13 pẹ̀lú àwọn àwòrán tí yóò mú òye ọ̀rọ̀ yéni ní kankan. dictionary Yorùbá ti wà jákèjádò ilé ìtajà àti ilé ìkàwé jákèjádò àgbáńláyé. fẹ̀yìn tẹ́ ẹ fẹ́ rà tàbí tẹ́ ẹ fẹ́ kó lẹ́kọ̀ọ́ janturu. ẹ̀yin tẹ́ wà ní United Kingdom ẹ̀jẹ̀ kò sí ìyáàfin Dorcas Amusan Fagbonu ní 119 Little Houghton Lane Bradford BD5 OHT tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀ yìí +4474122557. ẹ̀yin torílẹ̀-èdè Nàìjíríà ìrọ̀rùn ló bá dé o ní ìpínlẹ̀ Ògùn ẹ máa kàn sí bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀ yìí 08130602361. yìí ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀dọ́ olóyè Sunday Abọ́dúndé ni ẹ máa lọ o number 109 phase 3 motor dealers compound beside Don filling station new garage Akala expressway nílùú Ìbàdàn ní ìpínlẹ̀ Èkó ẹ lọ máa kó wìtìwìtì lọ́dọ̀ Prince Titus Amusan number 13 Ìṣẹ́fù road Yago bus stop Ayọ̀bọ̀ ní ìpínlẹ̀ Èkó. kò ṣeé má níní o fún gbogbo ọmọ Yorùbá o. tí a bá gba òmìnira gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjìrè ewu ńlá wà ní oko lóńgẹ wa nítorí wípé ó ti ń bọ́ sẹ́yìn àwọn tí wọ́n dẹ̀ ń fọ́ àwọn tó ń dà wá dìgbòdìgbò yìí
agbára ti bọ́ sí ọwọ́ wọn tó jẹ́ pé tí àwa gan tí àbá kóra wa jọ nínú ìṣọ̀kan, ewu ńlá wà ní oko lóńgẹ́ fúnra ẹ̀ pàápàá ṣe bí ewu ni. mo fẹ́ ṣe àwọn àlàyé ọ̀rọ̀ kan fún wa. Nígbà tí Buhari wà ní ìjọba, gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbáyé ló mọ̀ wípé láti 2017 ni Buhari ti lọ, ṣùgbọ́n nítorí pé wọn ò fẹ́ kí ọmọ Yorùbá, wọn ò fẹ́ kó dépò ìjọba, wọ́n manipulate wa. Ṣé àwọn tí wọ́n manipulate wa yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn kan wà ní ọmọ tó jẹ́ ọmọ Yorùbá tó mọ̀ nípa nǹkan tó ń ṣẹlẹ̀, ṣùgbọ́n tó jẹ́ pé àtẹnujẹ kò jẹ́ kí wọ́n lè ṣe àwọn àlàyé ọ̀rọ̀ yìí. Pàápàá ọ̀pọ̀lọpọ̀ ló wà nínú ewu pé tó bá lè tú àwọn àṣírí yìí, ìyà máa jẹ wọ́n. Ara àwọn àṣírí tẹ́rù ń bà wọ́n wípé bóyá Tinubu máa tú nìyẹn tó ṣe sọ pé káwọn fún láyè pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá nation tá à ń ṣe láti má jẹ́ kí Yorùbá kó tẹ̀síwájú. Gbogbo àwọn ọ̀rọ̀ yìí kò kí ń ṣàrísọ, they are all evident. So tá a bá ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ fún wa wípé bá a ṣe sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ń sìn, Nigeria occupies about the fifth or sixth position in the entire world when it comes to economic assets. Pé ìlú máa ń ní ọrọ̀ ajé, pé àwọn nǹkan ó máa ń tò gẹ́gẹ́ bí ọrọ̀ ajé ní ìlú, pé ìlú ní ògo ńlá tó yẹ kó tàn káàkiri àgbáyé. Number 4 or 5 fún Nàìjíríà wà ní gbogbo àgbáyé yìí. Ṣùgbọ́n ṣé ìgbé tá à ń gbé Nàìjíríà, ǹjẹ́ a rí àmì wípé Nàìjíríà á jẹ́ nǹkan kan bí? Nítorí pé ojoojúmọ́ ni àwọn tí wọ́n fi àwọn ètò ìjọba yìí tó ń ṣe láti òkè òkun, ojoojúmọ́ ni wọ́n fi ọgbọ́n fa àwọn tó sí ìjọba tó ń fà wọ́n mọ́ra, tó dẹ̀ ń fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí máa sọ wípé wọ́n ń yá wa ní owó tó dẹ̀ náà yá wa yìí kò kúrò níbi tó wà, ṣùgbọ́n wọ́n fi ń kó wa ní ọrọ̀ lọ láti máa sọ wípé à ń san owó ìpadà. A máa ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ fún wa látòrí sẹ́nítọ̀ lórí gọ́fúnọ̀, gbogbo head of state pátá tọ́rù Nàìjíríà. Àwọn àṣẹ wá láti ọ̀dọ̀ àwọn colonial masters kan tó débẹ̀. Gbogbo àwọn àlàyé tá à ń ṣe yìí, gbogbo ẹ̀ náà la rí, nítorí pé kò sí ẹni tó máa jẹ́ lórí Nàìjíríà. Ó máa kọ́kọ́ wá sí Chatham House láti wá kéde pé òun fẹ́ jẹ́ olórí. Àdẹ̀rí gbà tí àwọn premier tàbí president tàbí prime minister ní UK tó wá sí Nàìjíríà láti wá máa kéde pé kí ọmọ Nàìjíríà kan wá gbọ́ àwọn ètò tó ń fẹ́ ṣe ní UK o, nítorí pé òun lòun fẹ́ jẹ́ prime minister tó ń bọ̀. Báwo wá ni ọ̀bọ ṣe sorí tí náà kí ò ṣe tó wá jẹ́ wípé gbogbo ọmọ ilẹ̀ Nàìjíríà tó bá náà fẹ́ dìbò wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ wá sí Chatham House ní UK níbí. So tí bàbá yẹn bá ń ṣe àwọn àlàyé wípé àwọn tó jẹ́ wọ́n ti lọ sí 100 ọdún náà ẹ̀ṣẹ̀ wàá mọ̀ wípé àti òkè òkun ni wọ́n ti ń ṣe ètò ìjọba Nàìjíríà, ṣé irọ́ ni wọ́n pa bí? Òun la ṣe ń ṣàlàyé fún wa. Ṣé rí gbogbo àwọn nǹkan tó pa Nàìjíríà papọ̀, gbogbo òfin tó fi dè wá tó fẹ́ fún apá yìí, tí Yorùbá ò bá gbégbésẹ̀ kó jáde, òfin ò lè túká láéláé. Òun la ṣe ń sọ fún wa. Nígbà tí àwa láyé òde òní, àwọn bàbá wa gbé ní ìgbèkùn, inú ẹ̀ ni wọ́n kú sí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀gbọ́n wa náà, inú ẹ̀ náà ni wọ́n kú sí. So àwa náà lọ́wọ́lọ́wọ́ ń sìn inú ìgbèkùn ẹ̀ láì wà tí a jáde. Ṣé bá a ṣe máa wò nìyí tí àwọn ọmọ táwa náà bí tó jẹ́ pé wọ́n máa ṣe bí ẹrú ní àgbáyé káàkiri? Òun la ṣe ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ fún wa. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn dẹ̀ ní tí Olúwa fi ọ̀rọ̀ fẹ́ fún láti wà ní social media. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òyìnbó náà ni wọ́n ń ṣe àwọn àlàyé fún wa wípé tó bá ń sọ̀rọ̀ nípa ọrọ̀ ajé, tó bá ń sọ̀rọ̀ nípa òṣèlú, Nàìjíríà ò lóṣèlú rárá, nítorí wípé gbogbo ọrọ̀ Nàìjíríà pápátá òkè òkun náà ti ń lò ó. Ẹ jẹ́ ká wà náà, ẹ jẹ́ ká fi èdè nù, ẹ jẹ́ ká mọ̀ wípé tí a bá gbára wa kò sẹ́ni tó lè gbà wá. Ẹ jẹ́ ká dẹ̀ mọ̀ wípé kò sí òṣèlú kan tó wà Nàìjíríà lónìí tí ò kì í ṣe wípé ó mọ òótọ́ nípa nǹkan tí Nàìjíríà jẹ́. Òun lẹ ṣe rí wọn kàn jà fún ọmọ Nàìjíríà. Ọjọ́ wo lẹ róṣèlú kan tó jáde rí? So gbogbo template tó fi rú Nàìjíríà ó ti wà ńlẹ̀. Ẹni tó máa ṣèjọba lé wa lórí ní 2027 tó ń bọ̀ yìí ó ti wà ńlẹ̀. A kàn ń tọ́ra wa ní we are being manipulated.
ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire kò sí kankan tá a lè ṣe ju wípé káwọn ọmọ káàárọ̀ oòjíire ká gbìyànjú ká kóra wa jọ nínú ìṣọ̀kan káwa náà ká lè fi ẹsẹ̀ tẹ̀lẹ̀ ní àgbáyé wípé àwa ni àkọ́dá Ọlọ́run Elédùmarè àwa dẹ̀ ní Ọlọ́run gbé iṣẹ́ yìí lọ́wọ́ láti lọ tún ilé ayé ṣe ṣùgbọ́n tí àwọn kan gbìyànjú láti ṣàwọn mẹ́rẹ̀ tó wá fún wa sí abẹ́ Fúlàní láti máa tẹ̀ bàṣù mọ́lẹ̀ tọ́wádẹ́ pè ní àbí fún ara rà á pa ìfún ẹ̀ mọ́ a dẹ̀ ń ṣe àwọn àlàyé pé àwọn ìgbéyà tí wọ́n gbé yìí gbogbo àwọn tí wọ́n ń gbègbèsẹ̀ yìí wọ́n mọ̀ nǹkan tó ń ṣe ṣùgbọ́n àwa gangan tọ́rọ̀ yìí kàn ojú wa ò là iye wa ò dẹ̀ sí ká lè mọ̀ wípé ó yẹ ká gbára wa kúrò nínú ìgbèkùn ọ̀pọ̀lọpọ̀ àwọn ìran ni wọ́n ń jà fún ìran wọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń jà fún ẹ̀tọ́ wọn ní gbogbo àgbáyé ẹ wo ìjà tí Iran jà ń sìn nítorí pé Iran máa jẹ́ same people same culture same life ẹ wá wo àwọn ọmọ káàárọ̀ oòjíire ẹ wo ibi tó ń dà wá sí ẹ wá wo ìyà tó ń jẹ wá ẹ wo àwọn ìyá wa ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá wa ń sìn táwọn àdókè òkun wọ́n ti ṣe wọn mọ́ wọn lè wálé kò dẹ̀ sílẹ̀ tí pé ní ọjọ́ iwájú a lè ríbi dé símọ́ torí pé gbogbo ilẹ̀ wa ń sìn wọ́n ti sọ di ilẹ̀ aṣálẹ̀ ẹ má lọ́rọ̀ mi pọ̀ ẹnjìníà ẹ jọ̀ọ́ any other video tẹ́ ẹ bá tún ní torí pé a máa play bí 4 or 3 video fún tá a máa analyze fún wọn láti jẹ́ ká mọ̀ wípé àní Nàìjíríà ò kì í ṣe orílẹ̀-èdè business empire ní Nàìjíríà jẹ́ fún àwọn colonialist wa àwọn politicians wa dẹ̀ ní oko ẹrú ni wọ́n ń tà wá sí ẹ jẹ́ ká jí ìjí òdodo ká gbára wa kúrò nínú ìgbèkùn yìí torí tí a bá kúrò ń bẹ̀ kò sí nǹkan tó lè change Nigeria from what it is being looted 24/7 by all our colonial masters. tẹ́ bá nínú àwọn fọ́nrán tá a fẹ́ fi hàn ẹ bá mi tún gbé jáde káwọn èèyàn kan tún lè kẹ́kọ̀ọ́ nípa àwọn fọ́nrán yìí ẹ ṣeun. I want you to see how the American regime, how they have carried out terrorist attack on countries, how they have plundered countries into poverty, oppressed them, terrorized them, all their men and women and children, defenseless people. And as you're watching, as a Nigerian right now, I want you to take this message and place it side by side with what is happening in Nigeria. If una go make sense. Let's go. We've set out to overthrow functioning constitutional democracies in over 20 countries. We manipulated elections in dozens of countries. They manipulated election several countries. Washington can manipulate election in your country. We created standing armies and directed them to fight. We went after to organize ethnic minorities to encourage them to revolt. The first thing we did in Nicaragua was to go to the Mosquito Indians, who had never gotten along with the other people in Nicaragua very well, and give them more money than they had seen in the entirety of history, and arms and training and rationales and sanctuaries in Honduras, and sent them into Nicaragua to attack, kill, fight, rape, burn, pillage. They encourage ethnic minorities. That is to say, you see, a few days ago, somebody said that Bono in a national TV, a lady went to Chas prime time and said that our Bono airspace is controlled by Boko Haram. I was going to do a video about it, I have not, because there are questions to ask there. Our Borno is controlled by Boko Haram. This same Borno, same Nigeria that the United States were longing to come, and finally Nigeria said they should come, and they were in Nigeria. America killed Nigeria. It was not up to 2 weeks. Boko Haram launched coordinated attack into our base, 4 bases at a time, while America was in Nigeria. This is an insidious thing. Every society is torn with racial conflicts and conflicts with minorities. Think how violent our nation is. Think what if there were a superpower so big that we didn't dare even flap back or strike back at them, that were coming to our minorities with huge sums of money and arms and training people from our minority groups and sending them into the country to do open acts of violence. How we would rise up and the bloodbath that would ensue. And this has been a technique the CIA has used in Nicaragua, in Thailand, in Vietnam, in Laos, in the Congo, in Iran, Iraq with the Kurds, in different parts of the world. We created, trained, and funded death squads like the Treasury Police in El Salvador that are responsible for killing as many as 70,000 people according to the count of the Catholic Church.
And we've assassinated world leaders, including the United States president in 1963, and I'll get to that in more detail in just a moment. Getting back to the subject of democracy, since that's something that Bush and everyone is talking about right now, I remind you of Chile. In 1973, the CIA organized the overthrow of Salvador Allende, the democratically elected president of Chile. And he was killed in the process, and we killed General Schneider, who was the pro-U.S. defender of the Constitution there, in order to put the CIA's representative Pinochet in power. And Henry Kissinger's, when he was grilled by the Congress over this program, his rationale was, yes, the issues are much too important for the Chilean voters to be left to decide for themselves. Now, there was a long CIA destabilization and propaganda campaign against China. We were parachuting teams from Quemoy, Matsu, Tibet, Burma, Thailand to destabilize China with the propaganda campaign. The propaganda aimed at the United States as well as China and other parts of the world, until eventually we talked ourselves into the Korean War, in which 1 million people were, where we China and people were killed. CIA propaganda campaign into going into Vietnam to fight, and 2 million people were killed. Trying to figure out how many people have been killed, you can count it up different ways. You can never be sure how many people are killed in the jungles of Laos or the hills of Nicaragua, but adding them up as best we can, we come up with a figure of 6 million people killed, minimum figure. It has to be more than that. 1 million in the Korean War, 2 million in the Vietnam War, 800,000 in Indonesia, a couple of million in Cambodia. You're dealing with large numbers of people who died who would not have died if our tax dollars had not been spent by the CIA to exacerbate situations and destabilize and set people to fighting. So you began to analyze these figures to figure out who are these 6 million people we've killed. And again, that's a minimum figure. The conservatives tell us it's a dangerous world. Our enemies have to die so we can be safe and secure. Some of them say, I'm sorry about that, but that's the way the world is. We have to accept this reality. So you begin to study these things and rip through them and analyze them and break them apart, and you find some shocking common denominators come out to you. Namely, for example, since 1954, we do not parachute teams into the Soviet Union to destabilize the country in a brutal way. Coincidentally, 1954 was the first year the Soviets developed their actual capability of actually dropping atomic weapons on the United States. For other reasons, we don't do these things in England, France, Sweden, Norway, Belgium, Switzerland, etc. These things are all done in countries of the third world where the governments don't have the power to force the United States to stop destabilizing the country and brutalizing their people. These 6 million people killed are people of the Mitumba Mountains of the Congo and the jungles of Southeast Asia and the hills of northern Nicaragua. Conspicuously, they're people who don't have ICBMs or armies or navies. They don't have any capability of doing physical hurt to the United States. The 22,000 killed in Nicaragua, for example, they're conspicuously not Russians. They're not Cuban soldiers or advisors. They're not even percentage-wise mostly Sandinistas. They're mostly rag-poor peasants, including a high percentage of women and children. Communists? I'm sorry, they're mostly Roman Catholics. Enemies of the United States? I can't give you that one either, because we have all these witnesses who've gone down to live in their villages with them, and they invariably come back to testify that the Nicaraguans are the warmest people on the face of the earth, and they love people from the United States, and they simply cannot understand why we would want, our leaders would want to rationalize spending $1 billion on a contraforce to go into their villages, to kill them and mutilate them while their families are forced to watch. Gbogbo aláfetí gbọ́ àlàyé tí alákùnrin yẹn sọ. So àwọn analysis tí alákùnrin yẹn tó ṣe lálàyé fún wa. Ẹ rí i pé àwa gan fúnra wa as Africans, a jẹ́ kí àwọn ètò yìí, ètò ìpanirunjayé yìí, live and let die yìí, a jẹ́ kí ó ṣeé ṣe fún wọn, nítorí pé tó bá ń sọ̀rọ̀ nípa mídíà lónìí, gbogbo nǹkan tí ó gbọ́ aró pátápátá nílùú Nàìjíríà propaganda ni. Nǹkan tó ń ṣẹlẹ̀ wọn jẹ́ ká mọ̀. Gbogbo alárí nǹkan tó ṣẹlẹ̀ now, ẹ wo iye àwọn ìlú tí arákùnrin tó ṣẹlẹ̀ láàyè tí wọ́n ń parun torí pé àwọn fẹ́ gbé ilé ayé. So our Africans àti ẹ̀wà jẹ́ nǹkan kan lójú wọn rárá. So òun ló fi jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí wa wọ́n kì wọ́n bọ abẹ́, wọ́n wá ń lò wọ́n láti máa fi àjẹ àwa tá a jọ ọmọ ìlú. Gbogbo òfin tó wà ní gbogbo àgbáyé pátápátá, human rights ni,
media freedom ni àwọn tá à ń sọ̀rọ̀ wọn yìí kò kàn wọ́n torí pé àwọn ni wọ́n control ayé. Ṣùgbọ́n ìwọ tí ó jẹ́ olórí ìlú tó bá wá ṣàlàyé wípé tọ̀ àwọn kan yà wá ti mọ̀ a dẹ̀ gbọ́dọ̀ gbára wa kúrò nínú ìgbèkùn, tó bá rí ìgbésẹ̀ tó gbé wọ́n lọ lábẹ́lẹ̀ gbogbo ara àwọn iṣẹ́ tán ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn leaders wa tó jẹ́ màlẹ́kà fún wa tó jẹ́ áńgẹ́lì fún wa wọ́n pa wọ́n ní ìparun torí pé wọ́n fẹ́ ká gbérí. Wọ́n ti sọ pé gbogbo ìlú tó bá fẹ́ gbérí pátápátá ìyà yẹn lọ́wọ́lọ́wọ́ ń sìn òun ni Nàìjíríà ń jẹ nítorí pé wọn ò fẹ́ kí Nàìjíríà kó dìde gẹ́gẹ́ bí alágbára ní Áfíríkà. Wọn ò dẹ̀ fẹ́ kí Nàìjíríà kó dìde gẹ́gẹ́ bí alágbára ní West Africa torí pé tí Nàìjíríà bá dìde pàtàkì jùlọ wọ́n mọ nǹkan tí àwa Yorùbá jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olè tí wọ́n ń jà ní Áfíríkà ó máa ṣòro fún wọn láti jà. Òun lẹ ṣe rí wọn tó mọ̀ wípé tí wọ́n bá fún ilẹ̀ Yorùbá ní ààyè láti ṣe ìjọba ní Nàìjíríà wọ́n mọ̀ pé Nàìjíríà ńkọ́ ó máa gbórí. Jẹ́ bá rántí àwọn àlàyé tá a ṣe fún wa ní ọjọ́ díẹ̀ sẹ́yìn nípa bí Nàìjíríà ṣe ń lọ. Ẹ rí wípé gbogbo àwọn tó jẹ́ bí olórí ní òkè ọ̀yà Nàìjíríà ọdọọdún náà lọ sí Amẹ́ríkà nítorí pé wọ́n mọ̀ pé àwọn alátìlẹ́yìn wọn tí wọ́n fi ń ṣe àwọn gbogbo nǹkan tó ń ṣe ní Nàìjíríà àwọn nìyẹn. Ṣùgbọ́n àwa ọmọ káàárọ̀ òjíire tó yẹ ká bá ìfún àtẹ̀dọ́wà sọ̀rọ̀ láti ṣe ètò bá a ṣe máa gbára kúrò ní oko ẹrú. Ǹjẹ́ a ti ẹ̀ rí àwọn kan yìí? Ǹjẹ́ a ti ẹ̀ wá ìtumọ̀ sáwọn ìrìn àjò táwọn former governors àwọn old governors náà gbogbo ìrìn àjò tán rìn títí wákàtí ọ̀wọ̀ yìí? Nítorí pé àwọn yẹn ní baba sàlẹ̀ wọn tó ń jẹ́ kí wọ́n máa retain power. A dẹ̀ ṣàlàyé pé tí ò bá jẹ́ oore ọ̀fẹ́ àwọn àṣírí tó wà lọ́wọ́ Tinubu àti gbogbo Yorùbá nation tá à ń ṣe yìí wọn ò ní jẹ́ kí Tinubu ní ẹni àkọ́kọ́ ní ilẹ̀ Yorùbá tó kọ́kọ́ sọ pé òun wà ní ipò ààrẹ Nàìjíríà torí kọ́ Ọbásanjọ́ kì í ṣe Yorùbá. Wọ́n dẹ̀ ló dictatorship torí pé àwọn military wọ̀nyí ni wọ́n gbé Nàìjíríà ní lọ́wọ́ tí wọ́n govern Nàìjíríà. Gbogbo ẹni tí ó bá lóun fẹ́ ṣe ààrẹ Nàìjíríà pátá tí ò bá ti lè ní support àwọn tá à ń sọ̀rọ̀ yìí, àwọn Abdulsalam, Babangida, Danjuma, wọn lè débẹ̀. Circumstantially gẹ́gẹ́ bó ṣe happen ní Jonathan àti bó ṣe happen ní Tinubu yìí nítorí ọ̀rọ̀ Yorùbá nation òun lẹ ṣe máa rí ẹ̀dẹ̀ mọ́ gbogbo ìgbésẹ̀ tó gbé nígbà Jonathan wà ń bẹ̀. Wọ́n fúnidó bí oṣù méje Nàìjíríà ò ní leadership nítorí pé Yar'Adua ó wà ní Saudi Arabia, ó wà lọ hospital Saudi Arabia. And gbogbo àsìkò yìí wọ́n ní wọn ò ní gbà kí Jonathan kó bọ́ sí ìjọba. So ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ tó wá pọ̀ Nàìjíríà kò kí ń ṣe láàrin Nàìjíríà gangan ló ti wà. Ìfọwọ́sowọ́pọ̀ àwọn Fúlàní àtàwọn tán fún wọn sí ìjọba láti máa kórè wa nítorí pé àwọn wọ̀nyí nídìí àti kó ọ̀rọ̀ wa lọ. Àwọn Fúlàní dẹ̀ fẹ́ dúró sí ìjọba, so wọ́n fẹ́ support both military and political support láti jẹ́ kán wà ń bẹ̀ fún wọn. So wọ́n dẹ̀ ń gbé blank check lé wọn lọ́wọ́ láti máa sign gbogbo nǹkan tó wá fẹ́ pátá kán lè máa kó lọ láti Nàìjíríà. Gbogbo àlàyé bó ṣe ń ba àgbáyé jẹ́ tí wọ́n fìyà jẹ àwọn èèyàn nítorí pé wọn ò fẹ́ kẹ́nìbọ̀dì gbé rí. Òun láti rí tí arákùnrin yẹn ṣe lálàyé ní gbogbo àwọn nǹkan tí ní fọ́nrán tí arákùnrin tó ṣe fún wa. So tí bàbá wa wá ṣe àlàyé wípé àwọn lọ sí 100 ọdún sìn iye wọn ẹ̀ṣẹ̀ wá jí láti mọ̀ wípé gbogbo nǹkan tó wá pọ̀ Nàìjíríà kò kí ṣe Nàìjíríà gangan ló ti ń ṣẹlẹ̀. Ṣé eléyìí kò jẹ́ kó jẹ́ rònú fún àwọn ọmọ káàárọ̀ òjíire ká lè mọ̀ wípé ìfọwọ́sowọ́pọ̀ wa ló lè jẹ́ ká lo ògo tó lọ́n gbé ní Yorùbá lọ́wọ́ torí pé ògo àgbáyé, ògo ká lọ tún nǹkan ṣe, ògo ká jẹ́ olórí ni Olúwa gbé fún Nàìjíríà. Gbogbo dúdú àgbáyé wọ́n dẹ̀ ń retí Yorùbá láti wá fi oore ọ̀fẹ́ yìí láti wá fi hàn àgbáyé rí. Nítorí kí Ọ̀ṣínbàjò kó má bàa wo dé ìjọba wọ́n manipulate wa for almost 6 years. Àdẹ̀gbà bẹ́ẹ̀ àwọn tó mọ̀ nínú wa tó jọmọ Yorùbá wọ́n kó wọlé wọn lọ́wọ́. Gbogbo àwọn Ọ̀ṣínbàjò kò lè sọ pé òun mọ̀ kan tó ṣẹlẹ̀ náà. Fẹ́mi Adésínà níbo ló wà lónìí? Ẹni kó yọjú sẹ́niwìà torí pé àwọn àṣírí tó wà lọ́wọ́ ẹ̀ wọ́n ti wọ̀n ẹ̀.
òun dẹ̀ ní ọwọ́ ọ̀tún Buhari gẹ́gẹ́ bí mídíà kìíní ẹ̀ àwọn dà lónìí ẹ jẹ́ káwọn ọmọ Yorùbá ẹ jẹ́ káwọn àwọn ìfura Ọlọ́run ó fún wa ní ọgbọ́n ju gbogbo bá ṣe ń ṣe yìí lọ tí a bá gbára wa kò sẹ́ni tó máa gbà wá nígbà táwọn fúnra wọn mọ̀ pé lórí irọ́ ló gbé Nàìjíríà kalẹ̀ adẹ̀ tó wá ṣe àwọn àlàyé ọ̀rọ̀ fún lójoojúmọ́ wípé even ká tẹ̀ wá sọ̀rọ̀ nípa amalgamation 2014 ni amalgamation yìí ló ti expire ṣùgbọ́n gbà táwọn tá àgbégbèsè àwọn tó máa dá sí àwọn ọ̀dá sí wa ìgbà tá a dé gba independence ọ̀tọ̀ nìkan tó gbé kalẹ̀ as federal system of government ọjọ́ tí Aguiyi Ironsi tó gba ìjọba àtọjọ́ yẹn ni wọ́n ti púùtì gbogbo nǹkan sí unitary system jẹ́ pé ojú kan lẹ́tí lè gba agbára àtìgbà láti ìgbà tí Aguiyi Ironsi tó ti gba ìjọba yẹn ni the system of Nigeria pátápátá ló ti túká ìgbà yẹn tó ní kágún ti gbé ìgbésẹ̀ láti lọ torí pé nǹkan táwọn bàbá Awólọ́wọ̀ tó gbé kalẹ̀ ní arrangement fún federalism wà ń gbà yẹn gbogbo ẹ̀ pátápátá wọ́n yẹ òun lè ṣe wá rà àwọn northerners tó wá perfect gbogbo nǹkan tí Aguiyi Ironsi the unitary system that Aguiyi Ironsi to bring to adapt òun lè ṣe wá rà táwọn wá perfect ẹ̀ tó fi wá jẹ́ pé wọ́n tẹ̀ wá mọ́lẹ̀ pé ká má lè gbérí mọ́ ṣùgbọ́n òótọ́ sì wà ń bẹ̀ wípé àwọn ọmọ káàárọ̀ oòjíire our existence in Nigeria is fake nítorí pé Nigeria ò kì í ṣe orílẹ̀-èdè àwọn colonial masters àwọn náà ní tó fi ṣe òwò ẹ jẹ́ káwa náà ẹ jẹ́ kó mọ̀ pé àgọ́ ìrí tó rí wa ìrí àgọ́ ni òun náà ṣe ń ṣe wá bó ṣe ń ṣe wá báṣubàṣu oore ọ̀fẹ́ tá a ní nítorí pé Ọlọ́run dá wa pé ẹ rí pé ìfúngbà táwa gan ń dàgbà ààrá mi pé ìjọba wà Nàìjíríà Yorùbá ò tẹ̀ fẹ́ mọ̀ ní kí n dá sí ìjọba rábẹ́ ní kíjọba ò sí ni oníkálukú ní ìjọba ara ẹ̀ kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ ọmọ Yorùbá kì í dá sí pé wọ́n ṣe bẹ́ẹ̀ ní pé tẹ̀ wá rí bí ẹni ká níjọba rárá àwa àti gba ká pé bí ẹni pé àní ìjọba ṣùgbọ́n gbogbo bá ṣe ní faradà yìí bó ṣe fìyà jẹ wá tá a faradà gbogbo ẹ̀ yìí wọ́n tún fẹ́ pa wá run wọ́n tún fìyà jẹ wá wọ́n tún fi hàn wá wọ́n tún gbá lójú wọn kọ́ ọ́ bù ànímú wọ́n fi hàn wá òun tó ṣe ń ta lóbó la ṣe mọ̀ wípé a ní láti gbìyànjú ká gbára wa kúrò nínú ìgbèkùn nítorí pé tí àwa tá a jẹ́ òbí ní ọjọ́ òní tá a bá lè farada ìyà nítorí pé ní ẹ̀dá dàgbà sí àwọn ọmọ tó ń bọ̀ kí ló fẹ́ jẹ́ ọjọ́ iwájú wọn àwọn ọmọ tá a bí sókè òkun ṣé ẹ fẹ́ kí orísun wọn kó parun ni kán má mọ̀ bí tán ti wá mọ́ àwọn ìyá wa tó wà ní òkè òkun tó fẹ́ wálé tí wọn ò lè wálé tí gbogbo wọn dẹ̀ ti ń kú síbi tán rà síbí gbogbo ọ̀pọ̀lọpọ̀ ló kọ́lé tí wọn ò lè lọ sílé àwọn ọmọ Yorùbá dẹ̀ la dẹ̀ di Nàìjíríà mú àwa la ní oore ọ̀fẹ́ tó gbé Nàìjíríà dúró àwa dẹ̀ nìyà ń jẹ jù àwa lè bí ń pa kò sí infrastructure kò sí iná òun lẹ ṣe rí tí àwọn èèyàn bá ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ tí wọ́n sọ pé bàbá Ọbásanjọ́ àti Àtíkù wọ́n ná over $6 trillion or $16 trillion lórí electricity lórí darkness ni of course bó ṣe rí nìyẹn náà nítorí wípé àwọn tó fún wọn síjọba àwọn náà gbé contract fún àwọn náà padà wá tó sọ fún wọn wípé fem wọn á gbé owó yẹn lọ nǹkan tó yẹ kán wá ṣe wọn ní wá ṣe ara nǹkan tó jẹ́ káwọn máa lówó nìyẹn táwa wá lọ́lẹ̀ ṣùgbọ́n wọ́n rí yìí who pays the piper dictate the tune torí pé àwọn tó gbé wọn síbẹ̀ kò jẹ́ kán lè lẹ́nu ọ̀rọ̀ láti sọ wípé ìgbésẹ̀ tí wọ́n gbé yìí o kò sí ìgbésẹ̀ tó tọ́ o torí pé wọ́n gba contract o wọn wá ṣẹ́ o àwọn ó ti wà nínú ìkàkọsílẹ̀ wípé wọn ò ní jẹ́ kí Nàìjíríà gbérí gbogbo nǹkan tá a bá ní kó ṣe gbogbo agbátá wọn ò ní wá ṣe é wọ́n máa gbé owó yẹn lọ wọ́n á dẹ̀ lọ sanwó sí inú àpò àwọn kọ̀ọ̀kan tó mọ̀ pé wọ́n wà nídìí ọ̀rọ̀ contract pé ìyẹn ni pé owó mẹ́nu mọ́ kán dákẹ́ wọ́n á gbé owó yẹn lọ wọn ò dẹ̀ ní ṣe nǹkan tó yẹ kán ṣe torí pé àwọn ni wọ́n control ìjọba wa àwọn ni wọ́n wà nídìí ẹ̀ ara ìyà tó ń jẹ wá nìyẹn òun ní ọ̀pọ̀lọpọ̀ wa òun ló jẹ́ pé the more we are looking the less we are seeing so abracadabra system òun náà fi ń rùlù wa bàbá yẹn ẹ wo àlàyé tí bàbá yẹn ṣe pẹ̀lú ìbànújẹ́ wípé àwọn tí ń lọ sí 100 ọdún sìn yìí wọ́n ẹ̀ṣẹ̀ wá mọ̀ wípé Nàìjíríà kò sí ìjọba gbogbo ìjọba Nàìjíríà is remote controlled
ẹ bá mi play fídíò mi ká lè ṣe àlàyé ọ̀rọ̀ fáwọn èèyàn wa nítorí pé gbogbo àwọn àlàyé ọ̀rọ̀ yìí ojoojúmọ́ là ń ṣe ṣùgbọ́n kò yí àwọn èèyàn wa òun la ṣe ń wá from different angles kí lè mọ̀ wípé Nigeria does not exist. It is business empire for colonial masters. Àti ìkúrò ní oko ẹrú ní wákàtí ọ̀wọ̀ yìí. The same thing tó happen ní Burkina Faso tán lé France tán lé àwọn America òun náà ló happen ní Nigeria but in Nigeria indirect rule ni àwọn politicians ni wọ́n ń lò. Gbogbo politicians ilẹ̀ Yorùbá pátápátá oko ẹrú ni wọ́n tà wá sí wọn ò wá ṣe ìjọba ẹrú ọ̀tẹ̀rú ni wọ́n. ẹ bá ń play the next video sir engineer. 1974, a report that every African child should be aware of. Kissinger report of 1974. Pay attention. Get a pen and a paper. I'm about to give you a linchpin information in this TikTok university. Make sure you mark your attendance in the comment section. You're about to learn what they can teach you in the university. Pay attention. Everyone knows and talks about the Berlin Conference of 1884 to 1885. But how many people talk about the Kissinger report? Something that is very, very disturbing. Pay attention. What is Kissinger report? Why is it called Kissinger report? And why does it concern an African? Pay scrupulous and sedulous attention. Listen. Kissinger report is a secret memo that shaped the destiny and the future of Africa and some European and South American countries. Listen, that report was called Kissinger Report because it was signed by Henry Kissinger, the then USA Secretary of State, 1974, the one you call 1974. Why is this report a disturbing report? This report is a disturbing report because in this report, it stated and argued that there are countries in this world whose population is a threat to United States of America and that their population must be controlled for America to have a fair advantage. What is that advantage? This report stated that this country's population should and must be controlled for America to have access to their resources. They stated that if this country's population is not being controlled, that their population, their growing population is going to be unstable, and their growing population is going to resist foreign control and block Americans' access into their country's resources, crude oil, natural resources, and market. The question is, which country is this? I will tell you. Number one country that Kissinger report stated that their population must be controlled is Nigeria. Number two, Ethiopia. Number three, Egypt. They are 13 in number. What am I even waiting for? Let me mention all of it. tó òun lẹ ti gbọ́ yẹn ẹ̀yin èèyàn wa nítorí wípé tí a bá ṣe àwọn àlàyé ọ̀rọ̀ fún wa ó máa dàbẹ́ ni pé gbogbo nǹkan tá à ń sọ yìí bóyá bí àrísọ ni tí ò dẹ̀ rí bẹ́ẹ̀. tá bá wá wo nǹkan tó ṣẹlẹ̀ lónìí Nàìjíríà ọ̀ká wo Nàìjíríà látẹ̀yìn wá nígbà wo lẹ tí Nàìjíríà gbé rí. Nàìjíríà yìí ní ayé Abacha ní mílítírì wa ló lọ sí Sierra Leone àti Liberia tí wọ́n lọ gbà wọ́n sílẹ̀. As at that time, Nigeria military was about the fourth most formidable in the entire world. Ṣé bí ìgbésẹ̀ kan àwọn kan ni wọ́n gba ìbọ̀dẹ̀ tí wọ́n fi sọ Nigeria military di ìdàkudà lónìí. Ẹ wá wọ ká wá sọ̀rọ̀ nípa population control. Ẹ wo àlàyé ọ̀rọ̀ tí arákùnrin yẹn ṣe fún wa. Tá bá wá rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àṣírí ló ti tú nípa COVID-19 wípé wọ́n fẹ́ fi ṣe àwọn oògùn kan wà tán ṣe ń gbà yẹn tí wọ́n mark wípé special for Africans not to be distributed in European or in American states. So àwọn ìgbésẹ̀ tó yẹ kí irú àwọn Yorùbá máa gbé gẹ́gẹ́ bí aṣíwájú ní Áfíríkà
káwọn náà ká ní àwọn yunifásitì tó jẹ́ pé ó máa engage in research, tó máa engage in inventions, káwọn náà ká lè jẹ́ èèyàn, káwọn náà ká lè contribute sí gbogbo àgbáyé. Wọ́n fi Hausa Fulani hegemony, wọ́n fi tẹ ògo Yorùbá mọ́lẹ̀. A dẹ̀ ń ṣàlàyé wípé gbogbo àwọn ìjọba yìí pátá, kò sí ìjọba kan ní Nàìjíríà tí ò jẹ́ pé àti abroad ni wọ́n ti control ẹ̀. Gbogbo alárí nǹkan tó ṣẹlẹ̀ nípa Boko Haram, àwọn tí wọ́n dá Boko Haram sílẹ̀, àwọn náà sọ pé ó fẹ́ wá gbà wá. Kọ́lọ́run kó gbà wá. Báwo la àmì òun ṣe mí òun gbà mí. Ṣùgbọ́n ṣé àwa fúnra wa yìí tó bẹ̀ ní àbí fún ara rà, ṣé kò yẹ ká pa ẹ̀ fún wa mọ́ ká mọ̀ wípé nínú ìṣọ̀kan láti lè ja ìjà yìí láti borí, ṣé kò yẹ kí ìyẹn wa jí ká lè mọ̀ wípé Yorùbá ní iṣẹ́ ńlá gbé lọ́wọ́ fún àwọn dúdú àgbáyé? Ṣé àwọn ọmọ káàrọ̀ òjìrè bàbá wa ẹ mọ̀ wípé orúkọ Nàìjíríà náà fi bo ògo Yorùbá mọ́lẹ̀, àti pàápàá pé ògo Yorùbá ni Nàìjíríà ń lò. Àwọn tó dẹ̀ lo ògo yìí, wọn ò jẹ́ ká mí, wọ́n tẹ̀ wá ní ọ̀fun mọ́lẹ̀, wọn ò jẹ́ ká lè mí. Ṣé kò yẹ ká gbára wa kúrò lọ́wọ́ Nàìjíríà ká lè lọ gbérí? Ṣé kò yẹ ká gbára wa kúrò ní Nàìjíríà káwa náà ká lè jẹ́ ènìyàn? Káwa náà ká sọra wa ní Dubai, ká sọ Nàìjíríà, ká sọ ilẹ̀ Yorùbá ní Washington. Tí gbogbo àwọn opportunity tí Yorùbá ní lónìí, kò sí Amẹ́ríkà gan ò ní. Apart from the coercive system tó fi control àgbáyé, kò sí ìlú tẹ́ máa dé tí ẹ̀ ní bá ọmọ Yorùbá. The entire South Americans wọ́n fẹ́ wá sí orísun wọn kan wá wò bó ṣe rí. Gbogbo àgbáyé pátá ní ọ̀rọ̀ Yorùbá jẹ lọ́kàn, ṣùgbọ́n torí pé wọ́n ti fi Nàìjíríà, wọ́n ti fi bo ògo Yorùbá mọ́lẹ̀, so kò jẹ́ kí Yorùbá gbé ní gbogbo ìràwọ̀ tó yẹ kó tàn lẹ́ Yorùbá kò lè dìde. Òun la ṣe ń bẹ̀ wá wípé ẹ má jẹ́ ká ro ọ̀tẹ̀, ẹ má jẹ́ ká ṣe tẹ̀m̀bẹ̀lẹ̀kun, ẹ jẹ́ ká kóra wa jọ ní ìṣọ̀kan, ká fi orí korí, ká fi ohùn lu ohùn, ká lè wo ọ̀nà àbáyọ láti kúrò nínú ìgbèkùn tí Yorùbá wà ní Nàìjíríà. Ọmọ tó bá ṣípá òun nìyá ẹ̀ ń gbé. Ẹ jẹ́ kí Yorùbá ṣípá, káwọn àgbáyé kó lè bá wa dá sí i. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pátápátá kò sẹ̀yìn àwọn nǹkan tó kà sílẹ̀ yìí nípa Kissinger report. Ẹ má jẹ́ kán gbérí, ẹ má jẹ́ kán great, torí pé gbogbo ọ̀rọ̀ ajé wọn pátápátá àwọn ará gbọ́dọ̀ máa lò ó. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Àwọn ni wọ́n ń fi position síbẹ̀. Ẹni tó bá dẹ̀ mọ̀ pé kò ní gbọ́ tiwọn, wọn ò ní fi síbẹ̀, torí pé àwọn fúnra wọn náà control gbogbo ìrìn àjò ayé àwa Africans láti ìlú wọn. Ta náà ń lò? Ara wa náà ni wọ́n dẹ̀ ń lò. Ó tó nǹkan bí oṣù mẹ́ta àbóṣù mẹ́rin sẹ́yìn, Peter Obi ṣe àwọn àlẹ́ ayé ọ̀rọ̀ kan, is coded, kò yọ pọ̀lọpọ̀. Ó ní wọ́n pe òun, wọ́n béèrè lọ́wọ́ òun wípé ṣé òun lè ta Nàìjíríà fún wọn. Ó lọ sọ pé rárá pé òun ò lè ta Nàìjíríà. Pay attention. Ó ní wọ́n béèrè lọ́wọ́ òun wípé ṣé òun lè ta Nàìjíríà. Mo wá story yẹn mi ò rí. Ó ní wọ́n ṣe pé they said I should come and sell Nigeria to them, and I said no, I can't sell Nigeria to you. Ìyẹn ni pé consultation sì ti máa ń lọ ní abẹ́lẹ̀ láti mọ àwọn ló máa gbàbọ̀dè fún ìlú kan tó lè sọ pé lágbájá báyìí ló máa jẹ́ olórí. Ṣé bá a ṣe máa bá lọ rèé ẹ̀yin ọmọ káàárọ̀ òjìrè tí a nígbára kúrò ní ìgbèkùn tá a wà? Tí wọ́n pè ní àbí fún ara apá ìfún ẹ̀ mọ́. Tí wọ́n gbá lójú ọwọ́ ọ̀tún tó kọ́ tó sì sí tán gbá, tí wọ́n náà tó sọ̀rọ̀, wọ́n ti máa fi gé háì lọ́fun náà máa lè. Òun lọmọ Yorùbá tí a bá gbára wa kò sẹ́ni tó máa gbà wá. Àìdẹ̀gbára wa ewu ńlá tó wà ní ọjọ́ iwájú fún àwọn ọmọ wa tó ń bọ̀, nítorí pé ìgbà kan sì máa wà pẹ̀lú bí ilé ayé ṣe ń lọ yìí, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú tá a wà yìí tó máa ní ká kúrò ní ìlú wọn ká máa lọ sí ìlú wa. Níbo la fẹ́ dé sí nígbà tí wọ́n ti gbalẹ̀ wa? Níbo la fẹ́ dé sí? Níbo ni ká rìn sí? Àwọn ìwọ fẹ́ gbalẹ̀, àwọn ọmọ ìyá wa Ìgbò gan fẹ́ gbalẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn fẹ́ gbalẹ̀ wa. Àwa tá a nílẹ̀ gan àdàbòbò lẹ̀ wa, ká sọ pé ó ti yá, ẹ jẹ́ ká gbìyànjú láti gba ilẹ̀ wa kúrò. A dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa fún ìgbésẹ̀ tó ń gbé lọ́wọ́lọ́wọ́ sí i, ṣùgbọ́n ṣégbésẹ̀ yìí ṣébi tó yẹ ká ìdúró sí ni pé a fẹ́ jẹ́ part of Nigeria, tó jẹ́ wípé àwọn tó ń ṣọ́ wa tá a mọ̀ wọ́n pọ̀ ju àwa fúnra wa, àwọn tó ń ṣọ́ wa tá a mọ̀ àwọn wọ́n pọ̀ jù wá lọ táwa gan ò dẹ̀ mọ̀. Àwọn tó rí wa nídìí tàyíra wa wọ́n pọ̀ jù wá lọ, àwa gan ò dẹ̀ mọ̀.
ṣùgbọ́n tí ojú bá dẹ̀ wọ́n lárí mú, tí ìfọwọ́sowọ́pọ̀ bá wà, tí ìfẹ́ bá wà láàrin wa, tá a bá fi ìfẹ́ rìn, kò sí bó ṣe máa burú tó, a máa fi oore ọ̀fẹ́ yìí láti jagun yìí, àádẹ́ ìjà ní àjàṣẹ́gun. Torí àwọn òbí wa, wọ́n lè fi ìlú inú, wọ́n lè fi kìlùkù láti wò pé níbo ni kárìn sí tá a ti máa rí gbèjà, níbo ni kárìn sí tá a ti máa rí ìṣẹ́gun, kí ni ìgbéyà tá a máa gbé tí ìṣẹ́gun yìí máa fi wá. Ṣùgbọ́n nígbà tó jẹ́ pé èmi ni Paul, ìwọ ni Apollo, kò jẹ́ kẹ́nu gún mọ́. Kámẹ́ẹ̀sì wá sọ àwọn ajẹgúdújẹrá tó ń tà wá sí oko ẹrú tó láwọn òṣèlú tó jẹ́ pé oko ẹrú ni wọ́n ń tà wá sí, tá a dẹ̀ mọ̀ pé alálẹ̀ ó ń wò wọ́n, nígbà tásìkò bá tó gbogbo wọn pátá náà máa pọ̀ kan tó ń jẹ, nítorí pé ẹ̀jẹ̀ ọmọ Yorùbá tó ti fi ṣòfò, ìyà tó ti fi jẹ ọmọ Yorùbá látẹ̀yìn wá pẹ̀lú gbogbo ìgbésẹ̀ tó ń gbé láti má jẹ́ kí Yorùbá gbérí, alálẹ̀ Yorùbá ṣe máa da fún wọn. Ṣùgbọ́n ó ń ṣe wọ́n ní ọmọdé bùrókò, ó pojú wẹ̀yìn ni, ó rò pé ọjọ́ kan olúwere ń ja ni. À ń gbé àwọn nǹkan ìwá fún yín kẹ́lẹ́ mọ̀ wípé tá a bá ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ fún wa, a sọ kò yẹ kí bóyá ọgbọ́n la fi sọ, oore ọ̀fẹ́ tó lọ́n fún wa pé ẹ lọ́ọ́ la àwọn èèyàn mi lójú kẹ́lẹ́ mọ̀ wípé Ọlọ́run fúnra ẹ̀ ló sọ wípé Yorùbá gbọ́dọ̀ dìde, nítorí pé iṣẹ́ ńlá wà fún ọmọ Yorùbá, fún gbogbo dúdú àgbáyé láti ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa tó kó ní oko ẹrú ayé ọjọ́ náà lọ́hùn, wọ́n náà fẹ́ padà wá sí Áfíríkà. More than 70% àwọn tó kó lẹ́rú ọmọ Yorùbá ni wọ́n. Gbogbo ẹ̀la nǹkan tó ń happen ní Benin Republic, ní Ghana, ní Badagry, gbogbo àwọn wọ̀nyí náà fẹ́ padà wá, they are very proud of gbogbo wọn náà sọ pé Yorùbá ni wọ́n tó fẹ́ padà wá. Gbogbo àwọn akátá tamari fáàsì gẹ́gẹ́ àwọn Black Americans, àwọn brothers wa, sisters wa, gbogbo wọn pátá àwọn náà fẹ́ orísun wọn fẹ́ wà, tó jẹ́ pé ìbátẹ̀ jẹ́ orísun fún tourism fúnlẹ̀ Yorùbá. Ṣùgbọ́n gbogbo àwọn nǹkan yìí ní ìyẹ́ Nàìjíríà ti bò mọ́lẹ̀ tó ń jẹ́ kó dìde. Ẹ bá ń play next video ká ló fi educate àwọn kó lè yí àwọn èèyàn wa wípé àlàyé tá à ń ṣe yìí lórí irọ́ ni Nàìjíríà ò exist, àwọn politicians wa gan wọn exist. The same ìyà tó ń jẹ wọ́n ní Burkina Faso tó gbára wọn, òun náà ló ń jẹ wá. Bẹ̀tẹ̀ àwọn èèyàn tó wá ní ó ń lò sí wa ni, òun lè ṣe wa ní ìfúnra. Ẹ jẹ́ ká gbìyànjú ká gbára wa kúrò nínú ìgbèkùn, torí pé ní ìgbèkùn ni Yorùbá wà. Ẹ bá mi play next video, torí àwọn ọ̀rọ̀ yẹn pọ̀ lóríṣiríṣi láti fi la àwọn èèyàn, láti fi la àwọn lọ́yẹ̀ kó lè yé wọn wípé kò sí ògo kankan, kò sí rẹ́dí kankan fún ọmọ Yorùbá nínú Nàìjíríà. Ẹ ṣé. Ẹ̀yin náà ṣe wà ń bẹ̀. Anyway, bóyá wọ́n busy lọ́wọ́. So àwọn àlàyé ọ̀rọ̀ yìí à ń ṣe fún wa láti jẹ́ ká mọ̀ wípé kò sẹ́ni tó lè gbà wá, àwa nìkan la lè gbára wa, nítorí pé a kì í ṣe ní ẹ̀yìn, a kì í ṣe ní ẹ̀gàn, a kì í ṣe ní ẹ̀sín. Ṣùgbọ́n wọ́n ní òjò ló pa àlápà wa tó di àmúgùn ewúrẹ́. We know the truth, sir. But it is all politics. Even when Jonathan is doing, which 10 or so years after, all the political parties in this country agreed with. They even put it in their manifesto. Subsidy must be removed. Subsidy must be removed. Subsidy must be removed. We in ACN at the time in 2012, we know the truth, sir. But it is all politics. In my life, if you understand what this man said here,
then you will understand how disturbing it is to have people with this type of mindset run our government. What is said outrightly here is that they at ACN, now APC, knew that Jonathan's government was doing well. They knew that the policy he was trying to implement was very good for Nigeria and Nigerians, but because they didn't want him to succeed, they lied to Nigerians about the policy. We knew that Jonathan was right, but because we wanted to take part, we deceived Nigerians to come out and protest against it. Simply put, what this man is saying here is that they knew Nigeria was heading to a good direction, but they disrupted it for their own selfish reasons. This is so serious and so disturbing. He is actually saying that all the protests they organized against Jonathan were fake and never about the interest of Nigeria or Nigerians, but just for them to grab power. Now I understand why Peter Obi would always say that he won't be any quote, just this statement from this man shows you that people in power right now don't give a damn about Nigeria. Why they implement these policies since 2015. Now you understand why they leave plenty Nigerians are coming a day. Now you understand why APC has thrown over 100 million Nigerians into poverty. It's simple. They don't care. Everything is politics for them. They play politics with people's lives. Very dangerous and very pathetic. God forbid. Dear Nigerians, this man has told us plainly that APC is not in power for you, but for themselves. We must do something about it in 2027. One thing to come on, wípé a leopard will never change from its true colors. Kò sí nǹkan tí 2027 lè fún wa rárá nílẹ̀ Yorùbá. Nítorí pé 1000 Tinubu kò lè win election yẹn. Mi ní àdúrà kó win là ń gbà o. Ṣùgbọ́n àwọn tó ní Nàìjíríà gẹ́gẹ́ bẹ́ẹ̀ látà ń ṣe fún yín. Wọ́n mọ̀ nǹkan tó ń ṣe. The template is there. Peter Obi, ẹ má bínú. Ó ní wọ́n wá bá òun. Wọ́n béèrè pé ṣé òun lè ta Nàìjíríà fún wọn àwọn òyìnbó. Ó lóun ní rárá. Ó yẹ kẹ́ ti mọ̀ pé ìyẹn lásán ti kọ́kọ́ nullify ẹ̀ kúrò kò lè jẹ́ ní president Nàìjíríà. That's it. Ẹ lọ kọ́lẹ̀. Àwa lè sọ bóyá lábẹ́lẹ̀ o wọ́n ti wá padà bá o ṣùgbọ́n kò sí nǹkan tó lè ṣe kò lè jẹ́ president Nàìjíríà because àwọn tó fi wọ́n síbẹ̀ wọ́n ti consult ẹ̀ òun ò dẹ̀ mọ̀ òun ò mọ̀ the weight of àlàyé tó ń ṣe kò mọ̀ implication ẹ̀ wípé àwọn tí wọ́n ní agbára tán gbé agbára lọ́wọ́ àwọn gangan nọ́mbà ń sọ̀rọ̀ yìí gbọ́n sọ pé òun ò lè ta Nàìjíríà fún wọn lẹ́ máa fi mọ̀. Now ṣe rí bó ṣe ń fi ìrìn àjò ayé wa tayò ẹni Káyọ̀dé Fáyẹmí ẹgbẹ́ àlàyé tó ṣe tó ń fi ìrìn àjò ayé wa rẹ́rìn-ín àwọn nǹkan yìí ṣe é ṣe nítorí pé Yorùbá wà ní abẹ́ Nàìjíríà tí Yorùbá bá sí ní abẹ́ Nàìjíríà tá a dá wà there will be checks and balances there will be a better direction there will be purposes and intentions. Òun láì sọ fún pé tí a bá gbìyànjú láti lè gbára wa kúrò ní ìgbèkùn kò sẹ́ tó máa gbà wá. Engineer ẹ bá mi sáré play video tí mo sáré send sí yín nípa recolonization of Africa ẹ bá mi sáré ẹ bá mi sáré post video yẹn ẹ má bínú. Ready? Yes. And in fact, I left my last role. I was working at a fantastic global foundation. I had a senior role. Yes. Everything ahead of me. Yes. I started Africa Leadership and Dialogue Institute because I could see it coming. I could see it coming. And I felt like we cannot see our great-grandparents bleed and die for Africa. Yes. To put our children and our grandchildren back into shackles. Into that again. And we are going there. I'll finish by saying every military unit, it should be off forces that protect us. Wow. Our ability to protect ourselves globally
our love for each other. It's actually simple. When you start with Ubuntu, and then you say to the African Union, take your place. Do what you must do. Because as much as we are feeling cynical about the African Union, it's what we have right now. Ṣé ti parí? Okay, ẹ ṣeun. Now, ẹgbẹ́ wọn àlàyé tárábìnrin yẹn ṣe. Gbogbo nǹkan tó happen ní Áfíríkà lọ́wọ́lọ́wọ́ ń sìn. Àwọn tá à ń sọ̀rọ̀ wọn yìí, ó ti wà ní plan. Ní ìlú yìí, ní UK mi báyìí, around 1995 or 1996 ni mo ti gbọ́ ní rédíò pé wọ́n ń bọ̀ láti wá recolonize Áfíríkà. So àwọn nǹkan kò jẹ́ tuntun fún mi. So nígbà tó di around 1996, 97, 98 tá a bẹ̀rẹ̀ sí rí àwọn Sudan, àwọn Ethiopia tó bẹ̀rẹ̀ sí ní wàhálà láti ní ìfura pé ó dàbí ẹni pé nǹkan tó ń sọ ló ń ṣẹlẹ̀ yìí. Gbogbo wàhálà ìdààmú pátápátá ní Áfíríkà pátápátá àwọn ni wọ́n fà á torí pé they are coming for the colonization. Òun la ṣe ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ fún wa wípé Nigeria already is a compromised land. Àwọn tá à ń sọ̀rọ̀ yìí, àwọn ni wọ́n ń gbé ìgbé ìrìn àjò ayé wa. Wọ́n dẹ̀ gbé ayé lé àwọn kan lọ́wọ́ tó ń lò báṣubàṣu. Àwọn náà ló gbé ayé lé Emirates lọ́wọ́ nítorí pé àwọn ni wọ́n fi ṣe wá bá àṣàlẹ̀ tán lọ sábà láti ṣe àwa ọmọ Yorùbá láti kó wa sí oko ẹrú láti máa tẹ̀ wá báṣubàṣu. Òun la ṣe ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ fún wa wípé tí a bá gbára wa kúrò kò sẹ́ni tó máa gbà wá. Ẹ jẹ́ ká gbìyànjú ká fi èdénú gbogbo ohun ọ̀tẹ̀ ká kó kúrò, ká gbalẹ̀ wa kúrò lọ́wọ́ àwọn ọ̀tẹ̀ yìí, ká dẹ̀ kóra wa jọ láti jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ wípé àwa ní ògo adúláwọ̀, we are the superpower of the black race. Àgbàrá òjò kò lóhùn ò ní léwó, òun ló fún ẹni ò ní gbà fún un. Ṣùgbọ́n kí ni ìgbéyàwó táwa náà fẹ́ gbé gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ oòjíire láti rí wípé agbára wa kúrò ní ìgbèkùn. Inú ìgbèkùn lọmọ Yorùbá wà. Ká má ṣe wá sọ̀rọ̀ Boko Haram ń sìn. Gbogbo nǹkan tó wà nílẹ̀ ń sìn kò sí nǹkan tó kàn wọ́n. Arábìnrin yẹn sọ lẹ́ẹ̀kan, ó ní there is even airspace ní Borno State. Ó ní láwọn ni wọ́n control ẹ̀. Mo dẹ̀ ń ṣe àlàyé ọ̀rọ̀ fún lẹ́sẹ̀ tó kọjá wípé plan ti wà lẹ̀ pé àwọn òyìnbó wọ́n fẹ́ gba ilẹ̀ wa, gbogbo Plateau State yẹn náà fẹ́ wá gbà. Apart from wọ́n kó ọrọ̀, wọ́n fẹ́ gbogbo àwọn Israelis tí wọ́n ní problem, gbogbo plan yẹn ti wà nílẹ̀. They are coming to settle so many white people within Nigeria. They never settle wọn sí. Ẹ jẹ́ ká gbára wa, ẹ jẹ́ ká kúrò ní ìgbèkùn ẹ̀yin ọmọ káàárọ̀, ẹ jẹ́ ká wà ní ìṣọ̀kan, ẹ jẹ́ ká fìfẹ́ gbára wa lò. Ẹ̀yin ọba wa, ọba lẹ́jẹ̀ ẹ bà lórí ohun gbogbo. Ẹ má jẹ́ ká fi ìran yín tàràkà mọ́. Tí ìfẹ́ bá wà, tí ìṣọ̀kan bá wà, àgbérí. Tí ìfẹ́ bá wà, tí ìṣọ̀kan bá wà, kò sí ni ìtẹ̀síwájú máa wà fún wa. Tí ìfẹ́ bá wà, tí ìṣọ̀kan bá wà nílẹ̀ Yorùbá, kò sí ni a máa ja ìjà yìí ní àjà ṣẹ́gun. Ẹ̀yin olówó wa dẹ̀ ń bẹ̀ yín. Tó bá ṣẹlẹ̀ tán, ẹ̀yin náà lè máa fọ́ọ̀mù foundation industrialization ilẹ̀ Yorùbá. Ẹ̀yin náà lè máa gbé ògo ilẹ̀ Yorùbá ga nípa economic development. Ẹ̀yin náà lolúwa máa lò fún wa láti jẹ́ kí láti tọbọ cháàjì gbogbo ògo ilẹ̀ Yorùbá. Kí ló ń bà yín lẹ́rù? Àwọn ọ̀rọ̀ tó ń pínlẹ̀ yín lọ́wọ́ ilẹ̀ yín náà wà náà. Àwọn àtọ̀rìnrìn wa kan wọ́n wá gbẹ́sẹ̀ lé ògo àti ọlá wa nílẹ̀ Yorùbá. Wọ́n wá ń pín fún wa. Inú wa wá ń dùn pọ́n fún wa wọ́n lọ́rọ̀. Wọ́n fún wa lọ́rọ̀, ẹ̀tọ́ wa náà fún wa. Àwa láàjíjì òdòdó ká lè mọ̀ wípé àwọn tá à ń sọ yìí ẹrú ni wọ́n lò wá fún, kò dẹ̀ ń ṣe àwọn nítorí pé nǹkan kan ló wà nínú igbó tó ń dún màúrú màúrú. Àwọn nǹkan kan ló wà nínú àgọ́ wọn tó fi jẹ́ eégún. Ẹ jẹ́ ká gbára wa kúrò ní ìgbèkùn. Gbogbo àwọn àlàyé tá à ń ṣe yìí a gbọ́dọ̀ ṣe fúnra ká lè mọ̀ wípé ògo adúláwọ̀ gbọ́dọ̀ tàn káàkiri àgbáyé, ṣùgbọ́n wà lọ́wọ́ ẹ̀yin, ó wà lọ́wọ́ èmi. Gbogbo àwọn àlàyé ọ̀rọ̀ tá à ń ṣe nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa àríran, kò sí mídíà tó máa educate wa. Data gan láyé social media àrówó ra data. We have become completely disenfranchised. We have been so frustrated. Wọ́n ti fi ebi jẹ wá níyà.
wọ́n ti fìyà jẹ wá kọjá tó yẹ pé tí orí ọ̀fẹ́ Ọlọ́run nìkan ló jẹ́ kí Yorùbá gbérí mọ́ ní Nàìjíríà nítorí pé gbogbo nǹkan yìí is conspiracy is program, wọ́n ti program wa fún ìyà tá à ń jẹ lọ́wọ́lọ́wọ́ ń sìn. Àwa ní ká gbára wa nítorí pé agbára òjò ló nílé wó, onílé fúnra ẹ̀ báyìí ni ò ní gbà fún. Kò sí nǹkan tó wà Nàìjíríà tó ń jẹ́ politics, is foreign controlled. Kò sí nǹkan tó wà Nàìjíríà tó ń jẹ́ economy, we are being looted 24/7. Kí dẹ̀ ni ìdí ẹ̀? Nítorí pé divide and rule yìí tó ti darúpọ̀ mọ́ ṣàpà, tó ti jẹ́ kí àwọn òkè ọya àtàwọn akáǹkan tí wọ́n ti fa sínú ìṣọ̀kan tó wá gbé bó wa sí abẹ́ òkè ọya tó ń tàn wá báṣubàṣu. Òun lẹ ṣe ni pé wọn ò jẹ́ kí Yorùbá gbé rí. Àwọn tó dẹ̀ ń sọ, àwọn tó ń tà wá fún àwọn òyìnbó yìí, tó ń tà wá fún àwọn òkè òkun yìí, àwọn fúnra wọn náà ń fẹ́ agbára, wọ́n fẹ́ gbó sídi agbára. Àwọn tó gbàgbára lé lọ́wọ́ náà dẹ̀ rèé, àwọn tó gbàgbára lé wọn lọ́wọ́ rèé, wọ́n fẹ́ kọ̀rọ̀ lọ. So trade by barter, get power, sit there and then come and take tí wọ́n fún wa ní blank check láti máa kó wa ní ọ̀rọ̀ lọ ni. Mo ṣe àlàyé ọ̀rọ̀ fún wa nígbà kan láti Òkìtìpupa 4,000 miles underground pipe ni wọ́n rì tó máa supply gas sí Europe. Ṣé wọ́n ti discuss ẹ̀ ní house? Ká má yẹ sọ oríṣiríṣi gold ló máa rí tàmí economy gbogbo ìlú pátápátá. Níbo ni gold Nàìjíríà wà? Wọ́n wá kó gbogbo ọ̀rọ̀ wa lọ, wọ́n wá sọ pé a jẹ gbèsè. Àwọn tó wà níjọba wa ń gba bọ̀dẹ̀ fún Nàìjíríà, wọ́n náà gba owó tó tẹ̀ wọ́n lọ́wọ́. Gbogbo owó tó ń gbà for several years, níbo ni wọ́n ná sí? Both the collection locally àtọwọ́ tó ń yá ní títì náà dà, iná dà, omi dà, ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ jẹ́ ká jíjí òdodo. Ọlọ́run á ràn wá lọ́wọ́ o. A lè ṣe jùbọ́ ayé ṣàlàyé lọ fún àwọn èèyàn kó lè jí. Ọlọ́run Elédùmarè á jẹ́ ká ṣe àṣeyọrí, ojú òní tiwa. Gbogbo wa ni mò ń kí pé a kó àdúró tì. Bí ó tẹ̀ jẹ́ pé ara àwọn èèyàn láti bá wa dá sọ̀rọ̀ tọ̀. Ìwọ̀n tá a bá lè ṣe àá máa ṣe lọ náà ni. Gbogbo ọ̀nà tá a máa gbà láti jẹ́ káwọn èèyàn mọ̀ wípé kò sí nǹkan tá a lè ṣe tí a bá jáde kúrò Nàìjíríà. Ilẹ̀ Yorùbá ní agbára àṣẹ Ọlọ́run kò ní dohun ìgbàgbé, kò dẹ̀ ní dohun ìparun, ṣùgbọ́n ó wà lọ́wọ́ yín. Ẹ má bínú, orí pé mo mute. Gbogbo ọ̀nà tá a máa gbà láti gbára wa kúrò ní ìgbèkùn, Ọlọ́run á kọ́ wa. Òun la ṣe ń bẹ̀ yín wípé gbogbo ìrìnàjò ayé wa pátápátá, àwa ni a gbé kádàrà wa lọ́wọ́. Kò dẹ̀ sẹ́nì kankan tó lè gba kádàrà yìí lọ́wọ́ àwọn tó gbé lọ́wọ́. Àwọn tí wọ́n sọ wá sí oko ẹrú, tí a bá gbára wa kò sẹ́ni tó máa gbà wá. Ẹ̀yin bàbá wa, ẹ sọmọ akin, torí pé àwa tí yín, a dúró gidigba sí yín lẹ́yìn. Ibi tẹ́ ẹ bá ń lọ, tẹ́ ẹ bá sọ̀rọ̀ síta, làwa máa tẹ̀lé yín. Wọn ní lè rí àwa lẹ́yìn yín kẹ́rù má bà wọ́n. Ibi wọ́n ti ń dábì ẹnu tí wọ́n ń rọ̀ bí òwú. Gbàgede Ìmọ̀ TV láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dábì ẹnu tá ń rọ̀ bí òwú. Gbàgede Ìmọ̀ TV, gbàgede.